bọ́dún bá ti dé orógbó àgbò, bọ́dún bá ti dé àrọ́mọ òbí látẹ̀ kó mọ́yàn kú Abdulfatah tí ń ṣọjọ́ bí lónìí o. Ọmọ Wásílà Aláyọ̀dé màmá olóríire tó bímọ rere ni mo wà kí Káyọ̀dé o. Ayọ̀mídé o. Bọ́tá bá torí rẹ̀ jáwé ewé àsùnpọ̀. Òníyàn kúnlé ayé o. Ó mọ ní ṣiṣẹ́ fọ́mọ ẹlòmíràn jẹ́ àgbàdo nígbàrí ọwọ́ rẹ̀ dànù o. Ìláyé aláwòrán bí ọlọ́run oníjó ramáyé. Òní níjọ́ mọ̀mọ́ bí ọ sílé ayé. Ọjọ́ àbíní ni mò ń wí o. Ọjọ́ tẹ́nì kò mọ̀ bí yèyé òye ni àbí oníyè o. Ó sì dúpẹ́ lọ́wọ́ ìṣẹ̀dá rẹ̀. Ọ̀pọ̀ lẹ́jọ́ ṣọdún tó kọjá o. Ayọ̀mídé ọ̀pọ̀ lẹ́jọ́ ṣọdún tó ti lọ. Wọn ò mọ̀ sílé ayé mọ́ o. Usmanu o. Àjàlá o. Ayọ̀mídé mo ní o mọ̀ gbóhùn ẹnu mi. Wọ́n wá dún máa dán arẹwà lọ́kùnrin. Ọmọ kan ṣoṣo bí ẹgbàágbèje olóríire ọmọ ni. Mo ní ó tẹ́wàdúrà kó mọ ṣàmì o. Ire lójú owó ń rí o. Ojú rẹ̀ ò ní rí bí. Àfẹ́pàláyé máa ń fẹ́ ná. Ọmọ aráyé ò ní rí ọ̀fẹ́ pa lọ́lá ọlọ́run ọba. Usmanu o. Àjàlá o. Dákun jẹ́ ìbọ̀dénú ilé o. Èmi mọ́lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìyẹ̀rú ọ̀gbìn ọlọ́fà mọ̀jọ̀kú ní ìṣẹ̀lẹ̀ bàbá rẹ̀. Èrò tí ó rẹ̀ bẹ̀ mo ní ẹ̀ mọ̀ ṣàfihàn. Ìyẹ̀rú ọ̀gbìn ọlọ́fà mọ̀jọ̀ ọmọ àbíṣojo kọ. Ìjàkadì lóró ó tọ̀fà. Ìjà kan tí wọ́n jà lọ́fà nílé ọlá lọ́mí níjọ́ ọjọ́ sí. Ó ṣojú ebè ó ṣojú òpòrò nínú oko. Ǹlẹ́ ọmọ pín ire láàárẹ̀. Ìkan ò gbọ́dọ̀ jù kan nílé ọlọ́fà mọ̀jọ̀ o. Àlùkò tó ní ọlọ́fà ẹgbèje. Ẹ̀yìn lálùbẹ̀ǹbẹ̀ ọlọ́fà ẹgbẹ̀fà. Àlùbíríkìtì ìkìtì ọlọ́fà mẹ́rìndínlógún. Akẹ́bàjẹ́ ń ló bọ́mọ ọlọ́fà jẹ́ lẹ́yìn níjọ́ ọjọ́ sí. Ọmọ gúnúgún tí mo rí mo dáṣà kẹrìírí o. Ọlá lọ bí mo rí dáṣà àlàmí lọ́bẹ̀. Ìyẹ̀rú ọ̀gbìn tí mo rí mo dáṣà àlàmí lápá. Ẹ sì rọra làmí o. Bẹ́ẹ̀ bá lámì ẹ̀dá pẹ̀ mọ́ ṣe jẹ́ kábí òjìlẹ̀ lápá mi lé ọmọ ṣubú ọ̀la o. Lọ́fà ló lọ́fà ọ̀la lọ́mí ọlọ́mọ ló lọ́mọ gbẹ̀ngbẹ̀lẹ̀ kú lára yòókù ń sá. Àṣà ìmọ̀ oró, àṣà ìmọ̀ pé, àṣà ìmọ̀ kí dórí àgbà kódò nílé ọ̀la lọ́mí ọlọ́fà mọ̀jọ̀ o. Àjàlá o. Ayọ̀mídé o. Olùkáyọ̀dé ni mò ń pè hun. Ire lónìí oríire àfire. Ó ní tẹnugbó bí ọ̀wọ̀ ó jàre. Ó ní kòkònà ìkònà oníkò ọ́. Ire gbogbo tó ti tó ọ lọ́wọ́ ò ní fi ọ̀lẹ̀ nígbà kankan. Àníkún owó o. Àníkún ọlá o. Àníkún yìí tó pọ̀ rẹpẹtẹ. Kò wá sí bó ṣe lè pẹ́ ní ayé tó. Àwọn òbí rẹ̀ ò ní mọ̀ sáré rẹ̀. Ire lójú owó ń rí o. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀. Ọdún dùnnú. Ọdún rẹ̀ ló mọ̀ ṣe o. Alájàlá dé o.